Hello. Don't share me with him, I guess. Emi de ni jo lese. Ota iko to sese. Ma de mi nkan to je le gbese. Ota iko to sese. To ba gbo ma las gbese ni le. Ma la. Ota iko to sese. Sibo, yebo, ina pati le le pa. Ina pati le le. E le pa na haye wa. Ina pati le le pa. E le pa na haye wa. E ba se pati. E ba mu na yin lo. E le pa na haye wa. E ba se pati. E ba palu mo wa. E le pa na haye wa. Yebo, oko ayo ni mo wa. Lati 2019. For 2022, ọkọ ayọ ni mo wọ. Gbogbo emi kọjá bus stop torí mo ti sùn lọ. Ọkọ ayọ ni mo wọ. Iṣẹ́ ń bá yín sọ̀rọ̀ yìí. Mo wà nínú ẹ̀. Ọkọ ayọ ni mo wọ. Allah ni driver, àná bí conductor. Ọkọ ayọ ni mo wọ. Ó pọ̀ ṣe ti confirm. Àbí you wan check am? Past dim ni Zlatan. Kọ́lọ́hun yà wáyà ṣe tán. Wọ́n náà ló ń ṣe bí àwà. That's okay. That's all right. Don't share me with him, I guess. Ota iko to sese. Emi de ni jo lese. Ota iko to sese. Ma de mi nkan to je le gbese. Ota iko to sese. To ba gbo ma las gbese ni le. Ma la. Ota iko to sese. Yebo, ina pati le le pa. Ina pati le le pa. E le pa na haye wa. E le pa na haye wa. Ina pati le le pa. Ina pati le le pa. E le pa na haye wa. E ba se pati. E ba mu na yin lo. E le pa na haye wa. E ba se pati. E ba palu mo wa. Come back.